Trump ṣèyí náà o, ẹni tí ó tì mọ́ kó forí sọlẹ̀ ó ṣèyí náà o. United Nation ṣèyí o, ẹni tí ó dùn mọ́ kán forí sọlẹ̀ kán kú. Ìgbòsà fún Professor Banji Akintoye. Bàbá ò kẹ́ẹ̀pẹ́ láyé kẹ́ẹ̀pẹ́ fún wa. Ìfẹ́ báyé kọ o, adélẹ̀ ìlérí wa o. A máa délẹ̀ ìlérí wa o, a ó délẹ̀ ìlérí wa. Báyé fẹ́ báyé kọ o, a ó délẹ̀ ìlérí wa. Ọmọ Yorùbá, congratulations. Ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ẹ wo bí ẹ̀yà ká máa jó, ká máa yọ̀, ká máa dúpẹ́ o. Ẹ má jẹ́ nkọrin jù, torí pé mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo ojútì àti àrà tí àwọn bàbá ńlá wa ṣe. Ìgbésẹ̀ tí àwọn akọni àgbààgbà ilẹ̀ Yorùbá lọ́wọ́ tá a wà yìí ń dá pé tó orílẹ̀-èdè Yorùbá ó ti dúró. Mo máa ń sọ fún yín, mi ò sì ṣẹ̀ṣẹ̀ máa sọ, ó yàtọ̀ sóhun pé wòlíì sọ, Olúwa sọ báyìí pé Tinubu ni gómìnà ààrẹ tó máa kẹ́yìn lórílẹ̀-èdè Yorùbá. Ẹ wo ọmọ Yorùbá, àmọ́ àwọn àṣírí kan ń bẹ táwọn bàbá yìí tú nínú ìwé pàtàkì tí àwọn àgbààgbà yìí gbé kalẹ̀ fún àjọ àgbáyé báyìí, wípé tó àwọn àṣeyọrí àwọn rèé, ìdí rèé táwọn fi ṣetán àti dádúró táwọn. Ẹ rí pé mi náà tún jókòó, ẹ máa rí gbogbo ẹ̀ wò nínú fídíò yìí, ẹ máa gbọ́ gbogbo àwọn àṣeyọrí tí ìran Yorùbá ti ṣe kó tó dirú àsìkò yìí tó fi wá di wípé ẹ wá bá wa sọ kí nìdí tá a fi ní gbà, tá a fi ní lọ. Èyí ló wá mú kí àwọn àjọ àgbáyé wá tó gbọ́dọ̀ tó bá rí bẹ́ẹ̀ òun rèé ẹ gbà. Ẹ̀yin nínú àwọn orílẹ̀-èdè, àwọn ìlú tó wà nílẹ̀ Nàìjíríà tí wọ́n sọ pé àwọn ṣe tán àti yára àwọn, torí pé bí àwọn Fúlàní ò tẹ̀ níbí lọ torí wọn ò sí lára wa. Báwo tá ṣe ń sọ pé nígbà tí wọ́n ti wá gba abúlé lọ́wọ́ àwọn gbọ̀nà lọ́wọ́ àwọn ìyá àwọn lọ, bẹ́ẹ̀ ni wọ́n yẹ ìwé olúkúlùkù wò. Ṣùgbọ́n Yorùbá, àwa làkọ́kọ́, àwa gangan làkọ́kọ́. Ẹ bá ń wo fídíò yìí, ẹ dákun ẹ bá ń wo láti bẹ̀rẹ̀ dópin. Tẹ́ ẹ bá lè wo fídíò yìí, mi ì fẹ́ kó gùn rárá, mi sì gbìyànjú àti rí i pé mi ò jẹ́ kó gùn. Kẹ́ lè bá láǹfààní àti ṣíà ẹ̀, kẹ́ lè bá láǹfààní àti ṣohunkóhun tẹ́ ẹ bá fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ wá tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé, bá ń subscribe sí channel yìí. Ẹ dákun ẹ máa jẹ́ kó máa lọ fáfáfá dáadáa, torí wípé ẹ jẹ́ àṣẹ congratulation sí bàbá wa Professor Banji Akintoye, wípé tó làálàá rẹ kò já sásán. Ẹ gbọ́ wípé kìràkìtà bàbá kò bọ́ sórí òfo. Jẹ́ mọ̀ pé mi a máa pe bàbá ní àkọ́bí Awólọ́wọ̀, àrólé Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ ni òun ni bàbá wa Professor Banji Akintoye. Kéèyàn ó ṣe nǹkan débi èrè, ẹ̀jẹ̀ á lulu ẹni bẹ́ẹ̀ lẹ́gọ̀ọ́ ẹnu. Ẹ gbọ́ nǹkan tí àwọn bàbá yìí sọ níwájú àwọn ọ̀pọ̀ èèyàn àjọ àgbáyé, ìdí tá a fi gbọ́dọ̀ lọ. Òun rèé, mo ti padà bọ̀. Cocoa is all over the Yoruba land, and the tallest building in Africa then was built with cocoa money, cocoa proceed. We call it Cocoa House, the tallest building in Africa at that time. Interestingly, the Yoruba got television first in the whole of Africa. There was a television house in Ibadan. Before France, before Poland, before most of these European countries, Yorubas had television. It was that television that metamorphosed to NTA today. In fact, one of the early general managers of the Nigerian Television Authority in Ibadan happened to be Ambassador Jebi Farombi, because the first television house in Africa was in Ibadan. So if you are talking of security, fine. When Arakone was alive, he initiated the idea of Amatekun. And all over the Southwest now, most of the states,
they have the Amatekun Corps in terms of security. So when you look at the Yoruba, the number of universities in that region today, there are very many. In fact, the leading teaching hospital in Nigeria, which the king of Saudi used to come for treatment, happened to be the University College Hospital at Ibadan. So, if you are talking of region, the Yoruba are fully qualified and competent to run their region, because we can easily leverage on the experience of our first premier, the late Chief Obafemi Awolowo. He taught the Yoruba how to go to school. He gave the Yoruba the opportunity of enlightenment. In fact, the oldest private newspaper in Nigeria today, the Nigerian Tribune, is in Ibadan. Of course, you've heard the story, but I just say two things. If I tell you that we are marginalized, you will not believe it. As we are marginalized, Nigeria is also marginalized. I have a record of 100 companies existing in Yoruba land as of 1966. They have been closed down. Don't clap, they have been closed down. If I go over the names, you will know them very well. We used to have Bio-Day Industries making glucose. We used to have Sanyo Industries making electronics. We used to have Debo Industry making KGK fans. Is it not true? We used to have Bata Industry making shoes. Leonard Industries, Exide Battery, Remo Carpets, Addis Engineering, AT&P Plywood. 100 industries have been closed down since 1966. If at the base of industry in Nigeria, this industry were allowed to grow, it will have dispersed all over the country. True of us. Because we were put down since 1966, we have lost the trajectory of development. All of us have lost. We have lost. It is the truth. So our mission here is to reconnect with the way we were brutally aborted in 1966. We have to start again. We fell down. We have to rise again. That's the reason why we earnestly yearn for a region of our own. To go back to the discipline and principle of human development. If we don't have resources, we were focused on developing manpower. Okay, all the manpower we invested on, they are Japan. Lawyers, doctors, they're all overseas. They're all overseas. They were trained under free education system, foundation with secondary school, but we cannot enjoy the benefit today. And as I said, the whole country will have profited with the dispersal of the methodology, the approach, the modality of human development. That's why we are stunted. We cannot grow because we are not developing. We are just getting money from oil. We are stealing from the Niger Delta. The money is finishing, we are borrowing again. That's first point. Second point, we are very lucky that our own region, our neighbors, they are agreed voluntarily to come and join us. We don't have controversy. Our brethren in Okun land, they are looking in our direction. Is it not true? Our brethren in Igbomina, they are looking in our direction. Is it not true? Our brethren in Shekiri, they are looking in our direction. Is it not true? Our brethren in Akoko Edo, they are looking in our direction. It's also true.
So this is willing voluntary association that will benefit everybody. When they come, it's going to be a federation again. It's not unitary. You are eating into the time of questions and Religion will answers. not be unitary. To So be if you a round up for federation, questions and answers. federation within federation. This is what we want other regions to also copy. The Okuns are not coming to be loaded over by the Oshuns. No. They are coming with their own identity, with their own freedom. Even me, from Malaysia, we want to control our gold within Osun State. The freedom should be there. We are preaching this to all parts of Nigeria. That the change we are requiring is for every of the 256 groups in Nigeria to be able to put their head in the sun. Nobody is being required to come and sit on top of somebody else. There's enough space in the sky for everyone to project his identity. It's only when we do this that we're going to compete on favorable terms, on equality. The best of every part we aggregate without suppression. We want Yoruba region of Nigeria. Thank you. Ẹ káàbọ̀ padà gbogbo ọmọ Yorùbá, mo rò pé ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ dáadáa, ẹ gbọ́ àwọn àlàálẹ̀ àti ọ̀rọ̀ táwọn bàbá yìí làálẹ̀, òye tí ò yí ọ̀pọ̀lọpọ̀. Ẹ dákun, ẹni tó yọ history kúrò nínú èdè education curriculum ńlẹ̀ Yorùbá, pàápàá ńlẹ̀ Nàìjíríà tó jẹ́ tilẹ̀ Yorùbá, ẹ bá wa wá tí ọba tí kú, ó yẹ ká sokùn mọ́ Ọlọ́run. Àmọ́ kíjọba tó wà lórí àlééfà yìí tí ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, kí bàbá yìí ó gbà pé ẹ bá wa dá ohun tó ń pè ní history padà, history kó padà sílé ẹ̀kọ́. Wọ́n ní wọ́n ti ṣe ìjókòó wọ́n ti ṣe kíní, ẹ gbàgbé, torí nǹkan tí àwọn bàbá yìí sọ, tí àwọn ọ̀ràn tó ń bọ̀ tí irú ìran tiwa yìí bá fi lọ, táwọn ọ̀ràn tó ń bọ̀ ò sì ní, táwa yóò ní lọ́wọ́ ká fílẹ̀ fáwọn ọ̀ràn tó ń bọ̀, ó ti gbè. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé ó ti bàjẹ́, ó ti yíwọ́ pátápátá. Ẹ máa gbọ́ àwọn àṣeyọrí èyí tí ìran Yorùbá ti ṣe. Àṣé àti ní tẹlifíṣọ̀n station àti ń lo náà ẹ̀lẹ́ńtíríìkì kí àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè Poland ìwọ̀n tó ní. Ọmọ ọ̀ràn wo mélòó ló lè mọ̀ nínú àwọn ọ̀ràn yìí tí kì bá ṣe pé wọ́n béèrè lọ́wọ́ Google? Tóyìnbó ọ̀bá ṣe Google, kí làwa máa béèrè lọ́wọ́ ẹ̀? Tóyìnbó ọ̀bá pa àwọn òfin, àwọn ìtàn díẹ̀ mọ́, kí ni wọ́n fẹ́ máa sọ sórí Google? Àṣé ní gbogbo Áfíríkà, àwa la kọ́kọ́ lo ẹ̀rọ tẹlifíṣàn. Báwo ni wọ́n ṣe ṣe tó rọ̀ ìfidà báyìí? Nígbà táwọn wà ní ríjọ́nà, àwọn bàbá wa bíi bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, owó kòkó ni wọ́n fi kọ́ gbogbo, ni wọ́n fi ṣe gbogbo iṣẹ́ àṣeyọrí iṣẹ́ yìí. Kí ló wá fà wá ẹni iwájú tá a fi wá dẹni ẹ̀yìn? Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí wa tá a fi dèrò tí ò ní àkọọ́lẹ̀ mọ́, gidi mọ́? Àwa náà dàgbà dé àárín kan, a gbọ́ nígbà kan táwọn bàbá wa máa ń kọrin, kí ló ní kòkó lè ṣe, kí ló ní kòkó lè ṣe, odò ń gbógbó àyàwó ní kòkó. Ìyẹn ni pé nígbà tó dé àárín kan, ọjà kòkó ò tún tà mọ́, ó di Gbàgùdá ni wọ́n ń pè ní odò ń gbó ládùúgbò tiwa. Ṣùgbọ́n Gbàgùdá yìí ọ̀pẹ́ tóun fi tó padà lé, torí pé ṣe mọ̀ pé Gbàgùdá nǹkan tí èyàn ó gbìn láàrin oṣù gbogbo ìgbà yẹn náà, Gbàgùdá ṣe máa lo oṣù mẹ́sàn-án ọdún kan kó tó wà òkè dáadáa, kó tó di wípé ọ̀làjú tó dé, wọ́n tún kó àwọn another species wá tí máa ń lo oṣù mẹ́ta, oṣù mẹ́fà. Àmọ́ ìlàkàkà àwọn bàbá yìí tí wọ́n fi mú kí ìran Yorùbá kó di ẹni iwájú nígbà tí ọ̀rọ̀ epo dé,
a bẹ̀rẹ̀ sí ní já àjórẹ̀ yìí bitument tó sì wà káàkiri ilẹ̀ wa nílẹ̀ Yorùbá abájọ tá a fi ń rí fojú winá ìjínigbé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí gbogbo àwọn nǹkan yìí àwọn ni àwọn bàbá tẹ́ gbọ́rọ̀ wọn yìí ni wọ́n kó lọ́wọ́ tí wọ́n kó lọ sí ibi ìpàdé àjọ àpéjọ ọ̀rọ̀ tí àwọn bàbá yìí sì tutọ́ sókè tí wọ́n fojú gbà á wípé ń bo ó tó gẹ́ ọmọ Léfì alùbàtà kan kì í dárin. Mo kọ́kọ́ máa ń wò pé ìjà lè rí àwọn èèyàn tó lè dàbí bàbá wa Professor Banji Akintoye àṣà èmi ò tiẹ̀ tètè mọ̀ yí pé ọ̀ká bímọ ilẹ̀ ògbóró àwọn akọni ṣì ń bẹ. Lóòótọ́ mo mọ̀ pé àwọn akọni kan ṣì tún ń bẹ lẹ́yìn olóyè Sunday Adéyẹmọ àwọn ọ̀pọ̀lọpọ̀ sì tún wà náà tó jẹ́ pé gbogbo báwa ṣe ń sọ̀rọ̀ yìí kò sí nǹkan tó wà lọ́pọlọ wọn ju pé bí orílẹ̀-èdè Yorùbá ṣe máa dá dúró bí ìran Yorùbá bí ó ṣe bọ́ pàápàá nígbà tọ́rọ̀ tiẹ̀ wá dójú ẹ̀ báyìí ni mo ṣe sọ fún yín pé ẹjá máa fi àdúrà ran ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Bí Bọ́lá Ahmed Tinubu ṣe wà lónìí yìí èmi lè fi sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé it's a blessing to us. Bẹ́ẹ̀ni we Yorùbás ààrẹ Bọ́lá Ahmed Tinubu is a blessing to us. Bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ wa lè wò pé ìlú le koko àwọn èèyàn ló jẹun kankan ṣe bá bọ́ bá jẹ́ lòmíì náà lọ́wọ́ à ń bẹ̀ bá a ṣe pariwo ìjọba 8 years Buhari nìyí kò sí yàtọ̀ o torí pé àwọn tó wà ń díẹ̀ gangan àwọn kinní burúkú yìí òkè ẹjẹ́ àwò báyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Now ohun tó yẹ ká máa fi ṣe ohun àlùmọ́nì ká máa fi mówó wọlé àwọn kan ti mú wọ́n ti jogún ẹ̀ nínú igbó orúmọlẹ̀ tó ń pè ní igbó Ọ̀yọ́ wọ́n ti barricade ẹ̀ wọ́n ti kó security sí wọ́n ti Sókótó wá kó láti Kàfàǹṣà wọ́n ń kó lọ sílùú òyìnbó ìjọba ò rí gbà débi pé wọ́n ò rí mú wọ́n sọ dowó owó á flow fún wa. Àwọn alágbára látòkè ní o kì í ṣe àwọn alágbára tó wà within our region. Àwọn ti lu àárín regions wa náà lè wà láàrin wọn o torí pé a ní ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀ kàn lè lójú làbẹ́làbẹ́ ni. Àwọn tí wọ́n ń wa nǹkan ládùúgbò wọn tó jọba tó bá jẹ́ ọba first class ò gbọ́dọ̀ sọ fún mi pé wọn ò mọ̀ pa ẹ̀. Ṣé kò mọ tẹ́rítìrì àwọn baba ńlá ẹ̀ ni kó tó jọba? Gómìnà ò lè sọ pé wọn ò mọ̀ pa ẹ̀. Ṣùgbọ́n tó bá deny pé wọn ò mọ̀ pa ẹ̀ à ní bá wọn jà. Ohun táwọn àtọ ni wípé báwo ló ṣe dà bẹ́ẹ̀ tó ta bá pariwo lónìí pé ebi ń pa wá inú ẹgbẹ́ ń gbẹ wá oh it's good it's possible. Títa ríro làkọlà ṣùgbọ́n tèmi fẹ́ fàyọ ni wípé ìpele ibi tá a dé yìí gbogbo àwọn tí wọ́n ń jàjẹ̀ ẹ̀sìn tí wọ́n ń jáde kínní kan igbá kan àwọn òkùnkù àtàkùn ebi náà ló lé wọn débẹ̀. Ebi gbogbo èèyàn ló fẹ́ gborí owó orí social media. Yes ó dẹ̀ nílò àti tẹnìkan mọ́lẹ̀ kó tó dìde. Bẹ́ẹ̀ ni ó nílò àti sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nìkan bóyá ó lè mú kó blow. Now my question is this: tí Yorùbá bá tẹ̀síwájú láì jẹ́ pé a gba òmìnira lásìkò tí Tinubu wà ń bẹ̀ yìí ta ló lè sọ fún mi iye díkéèdì tó kù ká tó lè rómìnira gbà lọ́wọ́ àwọn
ẹranko tó fa wo èèyàn bóra tá a pè ní èèyàn yìí. Ẹ wí fún mi, ta ló nítọ̀hún, ta ló lè sọ wípé tó ìgbà báyìí láàsì gbòmìnira wa? Èmi ò rò pé ẹnìyẹn wà níbí tó lè dá sọ fún mi wípé tó tá a bá fi gbà o lásìkò tí Bọ́lá Tinubu